gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tì ètò yìí, ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní báyìí. Bàbá wa owó yín ni ó tún bọ́kọ̀dé látọ̀dọ̀ iléeṣẹ́ kan tó ń jẹ́ Remimatics. Wọ́n wá tún iléeṣẹ́ kan tó ń jẹ́ Tifa Travels and Tours. Wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ibikíbi tẹ́ bá ń lọ lágbàáyé wọ́n á sanwó ìrìnnà yín. Àdúpẹ́. Wọ́n ní tí ìmọ̀ bóyá ẹ máa gbà ẹ ti dúpẹ́. Wọ́n ní tó bá jẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni pé tó bá ibikíbi tẹ́ bá ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á sanwó ìrìnnà yín. Àdúpẹ́. Ẹ dúpẹ́ yẹn náà. Tẹ́ bá ṣètò ìtẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ ẹ fi èdè míì kó èdè Yorùbá ṣúlẹ̀ ètò lẹ́yìn ètò àfún yín nílọ́po owó lọ́nà méjì. Àdúpẹ́ lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá ṣe àmúlùmálẹ̀ èdè kẹwàá lẹ́gbẹ̀rún mẹ́wàá tẹ́ sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àníkẹ́ máa mẹ́gbẹ̀rún mẹ́wàá yẹn lọ. Àdúpẹ́. Tẹ́ bá ní rárá o pé ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín tẹ́ bá ṣe ń dáhùn tẹ́ ń gbà wọ́n owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí. Àdúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ṣé rí abala táwọn wo yìí abala yìí àrà ọ̀tọ̀ ni nítorí mo fẹ́ràn yín gan. Ẹ jẹ́ àwòkọ́ṣe dáadáa tó jẹ́ wípé gbogbo wa ń wò ọ̀dọ́ ń wò àwa tá ń gbẹnu lé yín à ń wò yín pé àwòkọ́ṣe gidi ní láwùjọ fún àwọn nǹkan tá ẹ̀ ń ṣe ìwúrí ló jẹ́ fún mi àti fún àwọn tí a jọ ń ṣiṣẹ́ nígbà tí mo sọ fún wọn pé ẹ̀ ń bọ̀ ń bílẹ̀ ní inú gbogbo wọn ń dùn ni kí ló ń ṣe inú gbogbo wọn ń dùn ni pé ọkùnrin ó di ikọ́ ẹ̀ ní. inú gbogbo wọn ń dùn ni pé ẹ̀ ń bọ̀ níbí lénìí ṣùgbọ́n fún àwọn tó ń tí mọ̀ yín náà fẹ́ mọ̀ yín kí ló kọ yín iṣẹ́ ọ̀lẹ́ ń ṣe. Orúkọ mi ni Olóyè Akin Alabi. Èmi ni Àjíà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Èmi ni mò ń ṣojú ẹkùn ìdìbò Ẹgbẹ́dá àti Ọ̀nà Àrà ní ilé ìgbìmọ̀ aṣòfin ní Àbújá. Ṣé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà? Ṣe rí tabaníkà jiyàn kò sí tó ń jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti kékeré ṣùgbọ́n tó ń sọ yé mi kékeré ló fẹ́ sọ. Rárá mi ò sọ kékeré. Kí ni House of Representatives ní Yorùbá? Ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣé aṣòfin ni àbí? Ilé ìgbìmọ̀ aṣòfin la mọ̀ sí. Ilé ìgbìmọ̀ aṣòfin ní. Aláwọ̀ ewé. Aláwọ̀ rẹ̀súrẹ́sú ni. Aláwọ̀ pupa ni ti ìkejì. Aláwọ̀ ewé ń tiwa. Ok. Báyìí ok. Ṣáà lè tún bẹ̀rẹ̀. House of Representatives. Ẹ jẹ́ àṣẹ báyìí. N dáhùn béèrè kankan mọ́ mi ò tó ẹjọ́ kankan lẹ́yìn ìbéèrè tí ó wà níbí. Rárá ṣebí ká fọ̀rọ̀ wérọ̀ ká. Tètò bá parí àwọn sọ̀rọ̀ wọ́n mọ̀ mí ẹ̀rọ ayélujára kí wọ́n tẹ ọkọ̀ mi bẹ́ẹ̀ Olóyè Akínọlá Adékúnlé Ọládípọ̀ Àmọ̀ó Alábí. Wọ́n lọ yẹ̀ wò ẹjọ́ tó. Ṣé gbọ́ kọ̀ọ̀kan mọ́ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ṣé ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lẹ wà? Ò ṣá lébò. Nǹkan tẹ́ wá fẹ́ máa ṣe nìyẹn.
Ó dùn mí. Èmi gan ṣe rí ó dùn mí gan. Ṣé èmi ní ń kà fúnra mi? Mo lè kà fún yín. Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì ohùn orí rẹ̀ jẹ́ rere-mí. Rere-mí. Alami ẹ̀ ṣe Yorùbá bí? Alami rere-mí. Mo ń bọ̀. Ṣé ó ní iye ìṣẹ́jú tí mo fi lè ronú? Rárá, ìrònú ò dáa. Ìrònú ò dáa lára. Ẹ ṣe ń wàrà ṣe ṣá. Rere-mí. Ní nǹkan tẹ́ lọ ń ṣe l'Ábùjá báyìí. Ẹyọwó ó dáa ẹyọwó rere-mí. Kí lẹ lọ ṣe l'Ábùjá? Kí ni òfin? Mo mọ̀ pé òfin ni. Kí ni ṣe gbogbo ọ̀nà àrà gbogbo wọn ò lè lọ sí Àbújá lọ máa ṣòfin? Kí ni yín bẹ̀? Aṣojú. Ẹ bọ̀ kò jẹ́ kó pé 5. Láàrin ọgọ̀ tí ẹ. Bàbá mi, kò sí ìbò téèyàn fẹ́ dì. Eléyìí, èèyàn á fi polówó ìbò, ayé agbọ̀ràn amọ́ ọ. Ní ìṣàlẹ̀ rẹ́rìn ìbò. Oyin lọmọ akọrin lọ́fẹ̀ẹ́. Kí ló tún kù? Aṣojú. Téèyàn bá gbọ́ràn kí náà. 3 tó. Mo tún fẹ́ ràn yín lọ́wọ́ ìkan sí ni. Téèyàn bá gbọ́ràn kí náà máa ń pè? Kò gbọ́. Ó di ní ìgbọ́ràn. Kí tí a bá fẹ́ pè ló di kí la máa pè? Rere-mí. Kí ló? Rárá o, báwo ló ṣe mọ̀? Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Olùrànlọ́wọ́ la jẹ́. Adití. Ó dáa, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọwọ́ sí wọn. Báwo ni jíjẹ́ aṣòfin ṣe rí? Ó rí bó ṣe rí náà ni. Nǹkan tí mo ń gbìyànjú láti sọ. Ó dáa pọ̀. Kí ni àwọn nǹkan tẹ́ ń kojú? Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ òwò lẹ́ ń ṣe. Ẹ sì ń ṣòwò náà báyìí. À ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Òwò àti òṣèlú. Báwo ló ṣe rí? Ẹ̀yin lẹ ti ṣe méjèèjì. Ìkan à ń pawó, ìkan à ń náwó. Èwo lẹ ti ń náwó? Òṣèlú. Ẹ náwó ni. Dánwò. Èmi Ọlọ́run mi sílẹ̀. Ló bí ọ̀kẹ́rẹ́. Ṣé ọ̀kẹ́rẹ́ ni? Ṣé wọ́n náwó ń bẹ̀ ni? Dánwò. Gbogbo owó tó ń pa mọ́sẹ̀bù. Mọ́jẹ̀ ń fèbò. Ẹ kò sọ ṣeré. Ìbéèrè tó kàn. Fún wọn. Ó mọ mọ̀mọ́ tójú orí. Àwọn wo ni Yorùbá ń pè ní? Àkọsẹ̀bá. Àwọn tí ó kọ́kọ́ débì kan kéèyàn tó débẹ̀. Àkọsẹ̀bá. Téèyàn bá kọsẹ̀ kí ló túmọ̀ sí? Bí ẹni pé fẹ́ ṣubú. Ó ṣèṣì. Mo rò pé àwọn tó ti débì kan téèyàn fẹ́ dé bóyá wọ́n ti gẹ́gẹ́ bá ṣe sọ wọ́n ti kọsẹ̀ èyí ó fi tiwọn ṣe àríkọ́gbọ́n. Àkọsẹ̀bá bí pé èèyàn débì kan
èèyàn láyè pé èèyàn máa rí mo máa kọsẹ̀ bá. nígbà téèyàn ṣìrìn. nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí n bá lọ sínú òṣèlú ń sìn mo ṣìrìn ni. wọ́n sọ bẹ́ẹ̀ o mọ́ bọ àgbọ̀ láyè. jẹ́ ti sọ fún mi pé Masoyinbo. pé lẹ́yìn nígbà tí mo jẹ́ ìyá mi lẹ́yìn nígbà tí mo jáde mo máa kọ́sẹ̀ bá àbí àbí pé yóò bá ń bì kan téèyàn bá ń bì kan. gbàyẹ wọlé bẹ́ẹ̀. gbà wọlé bẹ́ẹ̀. àlejò téèyàn ò retí àlejò téèyàn ò retí bá mi yọ wọn ṣe. ṣé mo ṣì ni ẹ bó ti pàtẹ́wọ́. ó dáa fún wọn á fún wọn. ṣe. kí ni Yorùbá pè ní abèsè. abèsè rédòrè abèsè. kí ni èsè. èyí lè díẹ̀. èsè òun náà ni olóńgbò ológìní èsè ni. ológìní là ń gbé léṣe. èsè ni. èsè abèsè. tó bá ní abèsè. ẹ tó ń sin ológbò ni. rárá kí ni àbùdá èsè. kí ni àbùdá èsè. kí ni nǹkan tí èsè máa ń ṣe. èsè máa ń pa eku jẹ. ó máa ń pa eku jẹ ó máa ń jí nǹkan. àtẹ̀já tó bá finú ọbẹ̀. bẹ́ẹ̀ ni ó máa ń jíjẹ. tó bá ní abi nǹkan tó bá ní abèsè. báyọ̀ sóyè. ó yẹ kí ọmọ yọ ẹ ṣòfin kan lórí ètò yìí kẹ mọ yọ àwọn ìbùkọ́ kan kẹ mọ yọ kúrò. ṣé mọ̀ pé aṣòfin ni yín aṣòfin àti ṣòfin yẹn. èèyàn máa ń pààrọ̀ òfin. ó yá lọ́nà wo. ń ṣèbò tí ń bá so abèsè bí ológbò mi ò sọ bẹ́ẹ̀. ẹ sọ. mi ò sọ bẹ́ẹ̀. ó yá àfilẹ̀. bí ológbò tó ń jẹran jẹ. ó lè nù. ó lè ní abèsè ó lè ní. yàrá ń pàdé ọmọ ó lè ní orí abèsè. wọ́n ní àwọn lè fa abèsè. ìmọ̀ lò láti sin lọ ká tó parí ètò ń pè ọ́ lábèsè. ó dáa. eléyìí gùn díẹ̀ o. ogun. àwọn àgbà bọ̀ wọ́n ní olówó kò ní jẹ́ òrógan kí ìwọ̀fà rẹ̀ náà jẹ́ agùnmátẹ̀. èwo náà ń gbọ́. olówó lè jẹ́. àwọn àgbà bọ̀ wọ́n ní olówó kò ní jẹ́ òrógan kí ìwọ̀fà rẹ̀ náà ní ohun àgùnmọ́tẹ̀. ní ohun àgùnmọ́tẹ̀. kó náà pera rẹ̀ lágùnmọ́tẹ̀. ṣàlàyé ọ̀rọ̀ Yorùbá yìí kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn. òrógan ni ẹni tó jẹ́ pé ó dúró dédé. tí ò ní ìbẹ̀rù àbí kó bọ̀wọ̀ kó ní tẹríba fún ẹnìkankan. òrógan nìyẹn ó dúró pé mo dúró lọ́rọ̀ kò gbà láyé kí gbọ́ ó dúró lọ́rọ̀ ẹ̀ òrógan ni. agùnmọ́tẹ̀
nǹkan kan náà ni. Wọ́n olówó ò lè jẹ́ òrógan kí ìwọ̀fà rẹ̀ náà jẹ́ kó ní òun náà agùnmátẹ̀. So ọba méjì ò lè. Ọba méjì ò lè gbà àfin kan náà. Bẹ́ẹ̀ ni èèyàn kan ní láti tẹ̀ fún kan. Nígbà mo ń bọ̀ mo ní rọra ìwọ nígbà mo ń bọ̀ mo ní mo lè mọ́ gba ìbéèrè kankan àmọ́ mi ò ní sọ òyìnbó kankan. Àbẹ̀rẹ̀ Ọlọ́run. Mo ti sọ òyìnbó bíi igba. Kò dẹ̀ tí ì tán lẹ̀. Mélòó láti. A ti ṣe mẹ́rin ìkarùn ló wà lọ́wọ́ yín. Ó ń tán lọ náà nù. Ó ń tán lọ. Pa òwe Yorùbá 5 tó ní orúkọ tí ó ní orúkọ ìlú nínú. Ṣó lè dáná kó pé 5. Ó dá ẹ kò fún mi 2. Òun rán yóò nǹkan jú Aláàfin ọ̀rẹ́bì kan. Bẹ́ẹ̀ni ó dé ní ó dá ẹ fi ṣe 3. Ìsẹ́yìn ìlú aṣọ òkè ẹni tí ò ní sùúrù ò lè hun ẹni tí ò ní sùúrù ìhun ṣọ. Nísẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Ó kẹyọ kan. Ọmọ Ìbàdàn ní mi ó yẹ pàtì Ìbàdàn. Ìbàdàn májàmájà kára wájú lẹ́rú. Máa jẹ̀jú mi gẹ̀ kára wọn. Wọ́n máa fi kára ń fọ́rin mu. Ṣé mo ti sọ ti ọ̀rọ̀ yọ nǹkan jú? Ní ilé tún sọ. Akíni. Ọmọdé gbọ́n àgbà gbọ́n láìdálẹ̀ ẹ̀fẹ̀. Ó dáa, a fún yín 3 yẹn, ó ti tó. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ṣé ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin? Ó ti bẹ̀rẹ̀ o. Mo ní ká. Ó yá. Mélòó ló kù? Ó kù 4. Ẹ kà sókè o. 1, 2, 3, 4. Káwá ni mo wá sọ òyìnbó bí 2 sí. Ìyẹn tẹ bá sì ibi tó sì wà ẹ́ sí. Ṣùgbọ́n tí mo bá gba gbogbo yòókù tí ń ṣe bó kankan ibi tó máa wà ní. Màá mú Wàsó lọ àmì. Bẹ́ẹ̀ni. Wàsó ìṣe ìbò tó wó mi. Ó wọlé nǹkan tẹ́ máa mú lọ nìyẹn. Eléyìí. Ẹ̀bùn wo ló tún tẹ̀lé lẹ́yìn Wàsó yẹn? 1,100. 1,100. Nígbà tí níbẹ̀rẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Téèyàn bá gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan wọ́n ràn lọ ìlú èbò tó bá gba báyìí èwo ló tún tẹ̀lé Wàsó yìí? Kò sí kẹ máa lọ lé ẹ̀bùn tó tẹ̀lé láyé ọ̀tàlá gbàgbà kámú. Ó yá parí òwe ewu ló òwe lónìí láì ṣe Kúnlé Afọ́d. Ó dáa. Láì ṣe Kúnlé Afọ́d. Parí òwe Yorùbá yìí tí àwòdì ò bá tí kú ẹlẹ́dẹ̀ ò lè rọrùn sùn. Ẹlẹ́dẹ̀ ẹ tó ń ta díẹ̀. Aládìẹ. Ó dá Ìbàdàn ẹlẹ́dìẹ. Ìbàdàn. Kí ni wọ́n ń pè? Aládìẹ ẹlẹ́dìẹ. Ìbàdàn bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń gbé ìlú yìí yẹn gan.
ẹlẹ́dìẹ̀ kú sísí à. Sọ́pọ̀ ọ̀rọ̀ wọ̀ mí. Sọ́pọ̀ ọ̀rọ̀ wọ̀ mí. Tí n bá sọ̀rọ̀ tó wà nù mí. Ẹ kọ̀ sọ ṣeré náà. Ẹ sọ Ìbàdàn. Bí a ṣe máa ń gbèlú yìí yẹn ẹlẹ́dìẹ̀. Sọ́pọ̀ ọ̀rọ̀ wọ̀ mí ni. Olóyè Olúbàdàn ló ń bá sọ̀rọ̀ o. Torí lẹ̀kẹ̀ ọwọ́ mi. Kó o tó di olóyè Olúbàdàn, ó kọ jẹ mọ́gàjí àdúgbò yìí. Bàbá mi, bàbá olóyè. Tó bá ti wá jẹ mọ́gàjí àdúgbò yìí, ló wà ṣẹ́ ìdíje tólúbàdàn ó fi ọ di jagun Olúbàdàn. Kó o tó dẹ̀ lè di jagun Olúbàdàn, ààyè ní láti sílẹ̀ nínú gbogbo àwọn tó wà ní òpó yẹn. So táyé bá sílẹ̀, mo ti sọ pé màá sọ lẹ́ẹ̀mẹ́ta. Mo bu ẹni. Bu mi tẹ̀tí ní Ìbàdàn bu mi. Táyé bá ti wá wà lórí ìlà, lolúbàdàn wà wo gbogbo mọ́gàjí tí ń bẹ lẹ́bàdàn, yóò wà mú kan, yóò sọ di jagun. Táyé bá tún ti wá ṣí sílẹ̀, táwọn èèyàn bá ti sún, jagun ó dàjíà Olúbàdàn, àjẹ́ òdi bàdà Olúbàdàn, bàdà Olúbàdàn ó dàrẹ oníbọn Oníbàdàn, yóò mọ̀ lọ Lágúnà, Gbòǹká, Abẹ́sẹ̀, Mọ́yẹ́, Ẹ̀kẹrin, àṣìbà tó fi dọ̀tún Olúbàdàn tó fi di Olúbàdàn. So Olúbàdàn ló wò wájú rẹ̀. Bá mi yọ sóò yẹn. Ọ̀rọ̀ Olúbàdàn mò ń sọ, ẹ mọ̀ yọ, inú mi dùn. Ṣùgbọ́n ìyẹn ni wípé mọ́gàjí sì pọ̀ ńlẹ̀ báyìí. Ọ̀pọ̀ bàjẹ́. Ìyẹn ni pé orí ni èèyàn fi ní Olúbàdàn ló ní àṣẹ. Orí lóyè Olúbàdàn, orí lóyè Olúbàdàn. Fílẹ̀. Táwọn òrè ò bá tí kú alẹ́ di òní sinmi àgbàjà akọ̀mà màmá. Okùn mélòó? Okùn mẹ́ta lẹ́yìn ilé. Ó jẹ́ mẹ́rin. 1, 2, 3. Lè kà ẹ́. O lè yọ gbogbo ẹ̀. Wọ́n ní 1, 2, 3. O lè yọ gbogbo ẹ̀. Kò dáa o. Bá mi kó sójú kan. Já sófin kan. Ìbéèrè nìkan tá fi parí, kò sẹ́jọ́ mọ́. Ẹ̀yin àbádòfin nìyẹn, àbádòfin. Ẹ̀yin lẹ dábàá òfin yẹn, kò tí ì dòfin. Kí ni ìyàtọ̀ láàrin dòdò, ìwọ̀ àti rere? Ìwọ̀. Yìí ò lè. Ìwọ̀. Tẹ́ bá fẹ́ pẹja, òun ni ẹja ó gbé àánú. Wọ́n fi ń pẹja, wọ́n fi ń mẹ́ja, ó dáa. Ìwọ̀ ńkọ́? Ìwọ̀ ní nǹkan tó jẹ́ pé tó bá jẹ. Mo sọ dání. Májèlé. Májèlé. Ó dáa, ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ bá mi pàtẹ́wọ́. Ó kù méjì lẹ́yìn eléyìí. Nǹkan tó wà ń bí bàbá. Ó kù. Ẹ̀ka sókè. Ọlọ́run yọ mí. Tóró bẹ́ẹ̀ ni ìbá sọ. Ní bá ṣe mẹ́tẹ̀ẹ̀ta. So ni. N tí mo fẹ́ wí nù, lè káyùn bí Yorùbá. Ẹ tún sọ. N tó sọ. Ẹ tún sọ náà. Mo fẹ́ ní sórí pé.
ó wá sáré dámọ́ lẹ́nu oní mo sọ sórí pé òjòrò ni ẹ̀ ń ṣe fún mi látàárọ̀. Gbogbo so tẹ́ fẹ́ sọ yẹn sórí pé ni. Sórí pé sóòmọ̀. Sóòmọ̀. Mo mọ̀. Olúwa ló nílé atẹ́kùn rẹ̀. Ẹ ti yàn mí jẹ. Ó yẹ dá padà. Síbo. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún bronze? Ǹjẹ́ àbí kí wọ́n pè é? Mo mọ wúrà. Ni mo fàdákà. Ìgbà tí mo ti mọ méjì o. Ṣàbẹ̀rí ẹ̀. Àbẹ̀rí ẹ̀. Mo ti gbìyànjú wúrà. Bàbá. Tá bá lọ àwọn jẹ̀sọ́ tí wọ́n máa ń ṣe lọ́dún mẹ́rin yẹn. Ó gba wúrà 2, fàdákà kan àti máa fún yín bàbá gan-an. Bàbá gan-an. Ẹ gbọ́ rí o. Ẹ gbọ́ rí. Bàbá. Ọkà bàbá. Kò lọ́kà sí. Ìkan ló kù lẹ́yìn eléyìí. Ìyẹn ni pé 2 ló kù. Èwo nìkan ló kù lẹ́yìn eléyìí. Ẹ ti gbà á. Sórí pé. Ẹ ti jágbọ́n yẹn. Ó dá. Ó dù. Ẹ ti jágbọ́n yẹn. Sórí pé. Ó yàn mí jẹ látẹ̀kan. Torí èdè Ìbàdàn tí ń bẹ lẹ́nu mi. Lẹ ṣe wá sọ pé. So mọ̀ pé. Sórí pé. Kí ni so? Mo gbà bẹ́ẹ̀. Ó dá. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún kùkúmbà? Ṣé ẹni ìfẹ́ sọ lébò? Ẹ kò sọ ṣeré. Ẹ sọ ṣeré, kò sí nǹkan tó fi ṣe yàn. Ta lè ràn ra wa lọ́wọ́, tí wọ́n lè ràn mí lọ́wọ́. Òun náà mo sọ, olùrànlọ́wọ́. Ta ló ràn lọ́wọ́ tẹ́fẹ́? Àwọn èèyàn wà ń bí. Ẹ̀yin ṣe ń bí? Lóyá. Ta ni ó ràn lọ? Nítorí tá a sì máa ń jẹ ni ó pọ̀ káàkiri. Èbó ti bà nǹkan jẹ́ o. Remímí ni. Remímí. Remímí náà kọ́ láwọn wá lẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Àbí Remímí nìyẹn. Remímí. Ó dà, bá mi yó. Àpálá. Àpálá kọ́ àpàlà ni. Gbálọ́ mi. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ̀. Àṣekágbá. Àṣekágbá nù. Ẹ tún sọ̀rọ̀ kí ni sóyin yẹn. Sórí pé mo mọ̀ pé nǹkan ló fẹ́ jáde. So mọ̀ pé. Kò yẹ sórí pé mọ́. Ẹ ti yàn jẹ o. Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì ohun orí rẹ̀ ń jẹ́ dòdòrè. Ìlàṣẹ láti wọ́n lọ ṣe fàájì. Ṣé ìlàṣẹ ni àbí ìlàṣẹ? Òbòkun. Rédòrè nìyẹn. Dòdòrè la mọ̀ ń wà. Dòdòrè. Nísìnyí, à ń fẹ́ kí kó má sí ẹlẹ́yàmẹ̀yà, kí gbogbo wa wà ní
dòdòrè. Ìṣọ̀kan. Dòdòrè ìṣọ̀kan. Ìṣọ̀kan. Èmi mo fún yín o, èmi mo bùn yín. Ọ̀rọ̀ rẹ̀ gùn lè jẹ́ ronú ọ̀rọ̀ púpọ̀ jù. Téèyàn ò bá gba nǹkan, wọ́n á ní ó ṣe dòdòrè. Ronú jọ. Màá padà wá sọ yẹ. Rárá, kò sí bẹ́ẹ̀ mọ́, ó ti lọ. Dò. Re. Tí n bá sì ń wo kìíní ilé, gbogbo ẹ̀ mọ́ ń gbà ọ́. Ẹ mọ̀ pé a sọ ṣáájú lẹ́ẹ̀kan, a ní Ọlọ́run lọ́jọ́ ni o, tán bá ti ń dénú ọkọ̀ wọn, kọ́kàn máa sọ pé mo dẹ̀ mọ̀ o. Ọlọ́run dẹ̀ wá, Ọlọ́run kò lérí. Ìyìn yẹ Ọlọ́run ọba tó gbọ́ àdúrà, ògo yẹ. Ọ̀dọ̀fin. Dòdòrè Ọ̀dọ̀fin, bàbá olóyè. Ọ̀dọ̀fin. Ṣé ẹ mọ̀ pé ó máa ní nǹkan kan tó ní kẹ́ máa ẹ̀yin bàbá olóyè tó ní kẹ́ máa jẹ, ó máa ń pè ní. Àṣejẹ. Àṣejẹ. Àṣìṣe ó ti pé. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá. Inú mi dùn láti gbàlejò yín lénìí. Ọlọ́run gbọ́, inú mi dùn láti gbàlejò yín nítorí mo mọ̀ pé ọ̀nà yín pọ̀. Ẹ ń ṣojú wa ní ẹkùn ìdìbò ọ̀nà àrà. Ní kàmọ́ ti máa ṣèbò. A ṣì wà ń bẹ̀. Ẹ ṣì wà lórí ìjókòó. Ẹ ń ṣojú wa ní ọ̀nà. Bá ń falà sí kíní. Ẹ̀fà. Orí ohun. Àti rárá. Ṣebí eléyìí lẹ máa ń ṣe lọ́dọ̀ yín. Lẹ máa ń. Ó ti lọ. So rí pé. Máa mi yọ sóyè. So mọ̀ pé. Wọ́n ẹ sọ sọ. Rí pé. Ẹ sọ sọ àbí ẹ sọ sọ. So mọ̀ pé. Rárá. Ọ̀tẹ̀ pọ̀ ń bí o. Mo fàágùn ni. Ẹni so. Mo fàágùn láìlàágùn. Mo tún. Ẹ ṣé gan ni tẹ́ wá sórí ètò lẹ́nu. Ọ̀nà yín pọ̀, ìrìn yín pọ̀, ṣùgbọ́n ẹ kà wá yẹ pé jẹ́ kí n wá wo nǹkan tí ọmọdé yìí ń ṣe. Lágbára Ọlọ́run ẹni dẹni àná, iwájú lẹ máa lọ. À ń wo nǹkan tẹ́ ń ṣe pátápátá nígbà tẹ́ bá dúró táwọn ará ẹkùn ìdìbò yín tán bá ń bẹ̀rẹ̀ sí ń sọ àwọn nǹkan ìwúrí tẹ́ ń ṣe. Mo máa ń wo gbogbo àwọn nǹkan yẹn, orí mi máa ń wú pé ẹ̀yin wà lára àwọn olóṣèlú tó lè rìn bó ṣe wù ú ní àárín ẹkùn ìdìbò tí wọ́n ti ń ṣojú àwọn èèyàn. Tó bá ti di ọjọ́ ẹtì lẹ máa ti ń lọ sí. Wọ́n ti kónú bàálù. Lẹ ti máa kó sínú ọkọ̀ òfurufú, tẹ ti máa gbogbo ẹ̀ ni mo máa ń wò. Ó dẹ̀ máa ń jẹ́ ìwúrí. Mo mọ̀ pé ó máa jẹ́ ìwúrí náà fún àwọn olóṣèlú tí wọ́n ń gbé pẹ́ẹ́lí tí wọ́n fẹ́ dàbí tiyín náà pé kò dìgbà tí èèyàn bá rá sí Àbújá kó tó máa ṣojú àwọn tiẹ̀. Ẹ nílò láti mọ èdè àwọn tí ẹ ń ṣojú. Ẹ nílò láti mọ nǹkan tí wọ́n nílò lásìkò. Kì í ṣe pé kéèyàn kàn lọ jókòó síbẹ̀. Ẹ dẹ̀ jẹ́ àwòkọ́ṣe láti lè rí wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń lọ dáadáa. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ̀pà náà. Àbí tẹ́ bá ń lọ eléyìí pé kán máa fi bo. Láìsí Olúbàdàn. Ṣebí kábíyèsí ló jókòó yìí. Agbòrùn gbòjò. Ṣé o. Mo níwèé, mo ti ní kọ́ kòwé ìwé yẹn kọ́. Mo ní kọ́ kòwé fún yín, wọ́n máa kó fún yín.
ó dà pé ó wà ń bẹ yẹn wọ́n máa kó ìwé fún yín. ẹ ṣe gan ẹ ní sùúrù ẹ jẹ́ ká parí ètò. Ṣé òyìnbó ti sáré ń wù yín sọ tó yẹn ni? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ètò tó jẹ́ ká ṣètò ìlédè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ yìí tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ. Tẹ́ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ móhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi wọ́n wà ní sáà yìí. Ọlálékan Fàbílọ́lá lórúkọ mi, ìjọba ní mi ọmọ òlàlọ́ máa jí gbàgbà rẹ̀ arégbèdì sọ̀dọ̀ fi rògbò arégbèdì dọ́rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jẹ́ ọba kó tó dìgbà míì ire o. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí. Èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga fásitì. Èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé. Gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí. Èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ. ẹ yé pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ. àwọn ọmọràn ló lè gbọ́ o. ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé. Kàsà. Masoyinbo, má ṣe sọyìnbó.